láìlá o Muhammadu mo dúpẹ́. láìlá Muhammadu mo dúpẹ́. láìlá ìlàlá Muhammadu mo dúpẹ́. láìlá Muhammadu mo dúpẹ́. adéjúdé lọ Muhammadu mo dúpẹ́. láìlá Muhammadu mo dúpẹ́. ó ti tó bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé torí èèyàn pàtàkì ńlá kan la fi wà ní báyìí lónìí ní adétọ̀míwá ọmọọba kábíyèsí ọwá ìtàpá ìtàpá èkìtì aka Soprano. Oh my God, he's our mentor, he's our advisor, he's our helper. Oh my God, ẹni sọkún. Àtẹ̀kọ́ onírònú àti níbi tó ti ń ṣe ògún ẹni mọ̀ọ́sì ẹni sọmọnù ẹyà mọ́tò ẹkọlẹ ẹni jáàmù ẹkọ nífẹjẹ ẹni ṣaya nínú ọkẹ òkè lẹ máa lọ ẹni jábọ́ ẹkẹhẹ Soprano. Babada, ìyá àwọn èdè lọ. Yóò àlọ́ àrẹ wà. Ó yá.